bọ̀. Ẹ̀bọ́ kí wa mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi káàkiri gbogbo àgbáláyé. Ó yẹ kí ẹ ti mọ̀ mí látàná kó tó di èní. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, tí mo fẹ́ láyé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lénìí, ẹ bá mi wọlé, kẹ́ bá mi share ètò yìí. Ẹ jọ̀ọ́ ẹ bá mi pín ètò yìí torí àwọn àlàyé kọ̀ọ̀kan tí màá sọ nínú ètò yìí, torí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí màá gbé kalẹ̀ nínú ètò yìí. Ọ̀rọ̀ ńlá tí màá sọ fún gbogbo wa, ọ̀rọ̀ tí máa jẹ́ kí gbogbo wa pátápátá ká mọ̀ lé lórí. Ẹ gbọ́ mi yé? Ọ̀rọ̀ tí máa sọ fún gbogbo wa pátápátá òun lọ̀rọ̀ tèmi. Àfi kẹ́ bá mi share ètò yìí kí ẹ lè mọ̀ tí mo fẹ́ dálé lórí gangan. Gbogbo ẹ̀yin tí ẹ súnmọ́ ọba Benin, ẹ jọ̀ọ́ ẹ bá mi pè wọ́n sí tòsí. Gbogbo ẹ̀yin Yorùbá pátápátá, àjàjà ẹ̀yin Lagos State, ẹ wá síbí kí ẹ wá gbọ́ ọ̀rọ̀ mi. Torí pé wọ́n ní tí ọmọdé ò bá bá tàn, ó ní láti bá àrọ́bá. Àrọ́bá dẹ̀ ní bàbá àtàn. Mo máa kí ọba of Benin tí wọ́n wá ṣe àbẹ̀wò láti ṣe ìyọjú sí gómìnà Sanwó-Olú ní ìpínlẹ̀ Èkó. A dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ púpọ̀. Bó ṣe kí ọba ṣe máa ṣe òun náà lẹ́sìn yẹn. Bó láwọn ọ̀rọ̀ tẹ́ sọ tí ò sí rọ́ńbẹ̀ tí ó dẹ̀ rújú. Bó àwọn kankan ni mo fẹ́ yànnàná fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lénìí tí mo fẹ́ kí gbogbo wa gbà ló ṣe rí. Mo fẹ́ kí gbogbo wa gbà pé bẹ́ẹ̀ ló ṣe rí. Mò ń kẹ́yìn bàbá mi bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi. Ẹ bá mi pín ètò yìí dáadáa torí tí mo fẹ́ sọ pàtó lórí ọ̀rọ̀ ọba Benin àti lórí gómìnà Sanwó-Olú àti gbogbo ọmọ Yorùbá àti gbogbo àwọn tó wà ní Lagos State pátápátá tó ń jẹ́ ọmọ bíbí Lagos State. Ọ̀rọ̀ Lagos State, àwọn kan sọ pé no man's land. Lọ́dọ̀ àwọn kan tí wọ́n lè sọ bẹ́ẹ̀, ẹ̀yin ti gbàgbé pé nǹkan ló ń pín ni sọ́tọ̀ọ̀tọ̀. Ẹ gbọ́, èdè wa ò sì jọra wa. Lagos State tẹ́ ẹ rí, ẹ̀yin lẹ sọ pé no man's land. Bó ẹ jẹ́ ká jọ wọ̀n wò. Bó àkíyèsí tí máa pé bàbá wa ọba, torí mo rí pé Benin tẹ́ sọ̀rọ̀ nípa èyí tí ẹ bá ṣe pé àlejò tẹ́ gbà ìtàn wà lórí ẹ̀ dáadáa. Yorùbá níyìn, àlejò tó darapọ̀ mọ́ nílé tó fi di pé èdè miss. Ilẹ̀ bínú là ń pè lẹ̀ Benin. Ilẹ̀ bínú ní ilẹ̀ Benin nígbà náà. Ẹ gbọ́, nínú àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ kẹ́ bá mi share ètò yìí kí ẹ lè mọ̀ òótọ́ ọ̀rọ̀ torí àwọn ìtàn kọ̀ọ̀kan tá máa mú jáde látara ẹ̀ tí mo fẹ́ jẹ́ pé nílé lóko lẹ́yìn odi pé kẹ́ farabalẹ̀ kẹ́ ẹ mọ̀ ìtàn kí ẹ dẹ̀ gbọ́ àgbọ́yé. Bàbá yìí fi òwe sọ̀rọ̀, wọ́n fi òwe sọ̀rọ̀ dáadáa nínú ọ̀rọ̀ yìí. Eléyìí tí wá kú òun tó jẹ́ pé gbogbo wa náà máa fọwọ́ lẹ́rán torí wípé ẹ bá mi sọ, ẹ sọ fún mi, ǹjẹ́ ilẹ̀ Ìgbò wọ́n ń pe ọba wọn ní ọba bí? Igwe náà ń pera wọn. Ẹ gbọ́, ilẹ̀ nọ́ọ̀tì, ẹ gbọ́ mi yé, emir ni wọ́n fúnra wọn níbẹ̀ kì í sọba. Ẹ gbọ́ mi, mo kí ọ̀gá mi máa bí. Àwọn lórí ọ̀rọ̀ tí bàbá yìí sọ lánàá, ìyẹn ọba yìí tí wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ tí wọ́n jẹ́ kó yé wa wípé ká mọ̀ wípé Benin ló kọ́kọ́ find Lagos
pé àwọn ò fẹ́ jẹ́ kí àwọn Yorùbá bí kí nǹkan ṣẹlẹ̀ láàrin ọmọ Èkó pẹ̀lú àwọn Benin ni pẹ̀lú àgbékalẹ̀. Ó tọ́ ni gẹ́gẹ́ bí bàbá yìí ṣe sọ, bọ̀ ǹjẹ́ ṣé ẹ rántí pé bàbá ńlá bàbá yín Yorùbá ni kó tó di pé nílẹ̀ ìbínú tí àwọn èèyàn ń pè nílẹ̀ Benin lénìí ilẹ̀ ìbínú ni, ilẹ̀ tí ò sí ilẹ̀ amọ̀ òun náà pè nílẹ̀ ìbínú, ilẹ̀ pupa nígbà náà lọ́hùn tí wọ́n tún máa ń gbin kòkó sí. Nínú àwọn ìtàn àti tá a ti kà nígbà tá a wà nílé ìwé nílẹ̀ Benin lọ́hùn yẹn kó tó di pé ẹ gba àwọn àlejò dé pé èdè ń dàpọ̀ mọ́ èdè. Ẹ gbọ́, torí ọmọ ìyá kan tí gbogbo yín yà lọ́tọ̀ọ̀tọ̀, ẹ gbọ́ mi yé, tí gbogbo yín pín lọ́tọ̀ọ̀tọ̀ tó kálukú lọ tẹ̀dó síbi tó yẹ kó tẹ̀dó sí nínú àyìn ọmọ ìyá yín. Nígbà tẹ́yìn ò ríbi dúró sílẹ̀ lọ tẹ̀dó pé ókè o, ibi tí bàbá mi máa ń lọ òun tí wọ́n máa ti ṣe ogun kan tí wọ́n máa ń lọ sí ìrìn àjò, ẹ jẹ́ kí n lọ tẹ̀dó síbẹ̀. Àwọn ìpele kan bẹ́ẹ̀, àwọn tó cross wá, that's Delta. Àwọn Delta ló wá tí wọ́n wá sílẹ̀ Benin láti wá máa ṣe bùgbé pẹ̀lú àwọn ọmọ Yorùbá nílẹ̀ ìbínú nígbà náà. Torí àwọn ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí bàbá yìí sọ bí òkò ni àkàwé ọ̀rọ̀ tó jẹ́ pé wọ́n fẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ láìpé no man's land ní Lagos State. Bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o. Ilẹ̀ Yorùbá pọ́nbélé ní Lagos State, torí pé òótọ́ nínú àwọn ìrandíran yín táwọn náà dẹko wá, tí wọ́n dẹja wá, tí wọ́n dẹdò wá, tí wọ́n ṣe ìrìn àjò wá, tí wọ́n ní wọ́n ti apá kan nínú Èkó. Ẹ̀pẹ́ ń bẹ ní Ẹ̀pẹ́ tí èsì pẹ́yìn lẹ tẹ̀. Ìkòròdú ń bẹ ní Ìkòròdú tí èsì ẹ̀yìn lẹ tẹ̀. Ó níbi tó dé Ìjẹ̀bú là ń pe Ìkòròdú nígbà náà láti mile 12 lọ. Bẹ́ẹ̀ ni ó dà káṣẹ̀ tó dé mile 12 gan bóyá tọjọ́ ta láti máa sọ pé Ìjẹ̀bú ti bẹ̀rẹ̀ nígbà náà. Kó tó di pé Lagos State ti ń expand, ó ń expand tó ráàrin gbìngbìn lẹ́yìn dé sí. Ibù kèsì ẹ̀yìn nìkan, àwọn adẹja kan náà wá nígbà náà lọ́hùn tí à ń pè wọ́n ní ègùn. Àwọn pẹjapẹja àwọn náà wà kó tó di pé torí gbọ́n mi sí omi òtó kankan tó ń wà nígbà yẹn, gbà tí ó di pé tó padà wá tí wọ́n láwọn bàbá yín padà lọ́wọ́ tó wá padà wá sẹ́kù tí wọ́n dá ẹ bá àwọn ẹlòmíì dá irọ́ o, ibi tá a ti dé ni sẹ́yìn ò ráwọn sáìn wa níbẹ̀ ni. Inú àwọn ìtàn tá a mọ̀ tó dẹ̀ dá wa lójú dáadáa, torí a mọ̀ pé Yorùbá ni yín ní Benin. Ẹ tẹ́ bá ti pẹ́ ẹ fẹ́ yọ ara yín kúrò wípé ẹ kì í ṣe Yorùbá mọ́, pé Ìgbò lẹ fẹ́ bá lọ, ẹ yọ orúkọ ọba yẹn kúrò nínú rẹ̀. Please help me share this program. Ẹ gbọ́, ẹ̀yin tẹ́ bá gbọ́ Ìgbò dáadáa, ẹ bá mi translate ẹ̀ fún bàbá yìí. Ẹ máa jẹ́ Igwe, ẹ fi ọba lẹ̀. Ǹjẹ́ ṣé ẹ mọ̀ túmọ̀ ọba? Ẹ gbọ́ mi yé. Gbogbo ẹ̀yin ọmọ Èkó pátápátá mo pè yìí, mo ní kẹ́ sáré síbi kẹ́ ẹ wá gbọ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ mo fi sọ pé Yorùbá ni Benin. Bọ̀ àjò, ìrìn àjò pẹ̀lú àwọn àjò tá a gbà tí wọ́n máa fẹ́ gba ilé mónílé, àwọn náà máa yà yín sọ́tọ̀ọ̀tọ̀. Àwọn náà máa pín wa sọ́tọ̀ọ̀tọ̀. Ilẹ̀ Benin èsèlẹ̀ Ìgbò, kò dẹ̀ kí ń ṣe country míì, kì í ṣe Delta State. Even níbi tí Yorùbá, tí ẹ̀ka Yorùbá dé nínú Delta, Yorùbá tún ní ń bẹ̀, kí ẹ bá mọ̀ dáadáa. Nínú Delta, lára lẹ̀pẹ́lẹ̀ ń dé, ó dé nínú Delta yẹn, Yorùbá tún ní ìpín kan bẹ̀. Kí la wá ń parọ́ fúnra wa fún? Àwọn ọ̀ràn tó ti lọ kọ̀ọ̀kan kan tí wọ́n ti mísì mọ́ra wọn lórí àlejò tí wọ́n ti wá ń sọ oríṣiríṣi èdè tó ti di pé ó ti mísì, tẹ wá sọ di pé èdè yìí là á máa sọ, tẹ mísì ẹ̀ mọ́ Yorùbá tí gbogbo ẹ̀ lọ́pọ̀. Òun làwọn ọ̀rọ̀ yìí tí gbogbo yín ò yé yín dáadáa nínú ìtàn Benin. Ọ̀rọ̀ tẹ́mi bá yín sọ yìí, ọ̀rọ̀ tí mò ń sọ yìí,
ọ̀rọ̀ tó ṣe pàtàkì tí gbogbo àwọn èèyàn tó yẹ kí wọ́n mọ̀ ni. Ẹ wá ìtàn ẹ dẹ̀ wá mímọ̀. Ẹ gbọ́ mi yé, ẹ wá ìtàn ẹ jẹ́ ká wá mímọ̀. Bí ẹ ṣe wá ṣèkó tẹ́ fi wọn ráńfèsì ọ̀rọ̀. Ṣé ẹ fẹ́ ọba Benin ẹ fẹ́ yọra yín kúrò nínú Yorùbá pẹ́yìn kí sọmọ Yorùbá mọ́ kẹ́ ẹ jẹ́ ká mọ̀. Tẹ́ bá ti wá yọra yín kúrò nínú Yorùbá, ẹ gbọ́ mi yé, ẹ láǹfààní kankan nu Lagos State mọ́ o. Tẹ́ bá ti fẹ́ yọra yín kúrò nínú Yorùbá torí Lagos State ò kí ń ṣe tẹ́ ẹ sọ pé no man's land táwọn èèyàn máa ń sọ irọ́ o. Ilẹ̀ Yorùbá pọ́nbélé ni. Ẹ gbọ́ mi, ilẹ̀ Yorùbá pọ́nbélé ni Lagos State jẹ́, tí gbogbo àwọn ẹ̀ka Yorùbá rẹ̀ sọ̀rọ̀ àǹdẹ̀ sáàárín gbogbo ẹ̀. Ìjẹ̀bú yìí ká ni ó wà láàárín Ìjẹ̀bú ni. Tán bá ní ká pe Lagos State ní kíní, orúkọ Ìjẹ̀bú ló yẹ ká fi sọ torí pé àárín Ìjẹ̀bú ló wà. Ìjẹ̀bú wà nú àwọn tó yẹ kó claim Lagos State torí pé ẹ̀yin rìnrìn àjò látorí omi wá ni wá sí ìlú Oǹdó. Tẹ́ bá fẹ́ ká bá yín fa ìtàn, ká bá yín fà pé bó ṣe jẹ́, ǹjẹ́ láti ọ̀dọ̀ yín tẹ́ ti wá lọ́hùn-ún kẹ́ wá lẹ́fẹ́ wá tẹ́ wá sórí bíbà Ìjẹ̀bú ló sọ̀ráǹdì gbogbo Lagos State. Ẹ gbé lẹ́pẹ́, ẹ gbé ní Kòròdú, ẹ gbọ́ mi, ẹ gbé ní ọ̀nà kí là ń pè ọ̀nà Ṣàngó. Kí lẹ fẹ́ fi sọ gbogbo tó sọ̀ráǹdì ẹ̀? Ẹ mú ìlú mi tó tún sọ̀ráǹdì ẹ̀ yàtọ̀ fún pé Kòtónú tẹ́ ń pè ní àwọn Bẹ̀nẹ̀ yìí, ilẹ̀ Yorùbá yìí ni kó tó di pé àwọn nǹkan pin. Ẹ gbọ́ mi yé, kẹ́yìn fi fẹ́ gbàgbé orísun ni. Bẹ̀nẹ̀ tẹ́ korúkọ ara yẹn ní gbàgbé ní Bẹ̀nẹ̀ náà, Benin Republic tẹ́ tún sọ̀rọ̀ yìí náà lára pàtì wa ni. Ẹ wá fẹ́ sọ orúkọ ara yín nù, ẹ fẹ́ sọ ìtàn yín nù, ẹ fẹ́ sọ yín tó ti wà ẹ ló wà nínú history. Bẹ́ẹ̀ ni wà nínú history pé ẹ̀yin lè find Lagos State, kìí ṣe ẹ̀yin nìkan. Lójú ti yín ẹ̀yin lè kọ́kọ́ débẹ̀, àwọn nǹkan náà gbà. Ẹ gbọ́ mi, ẹ̀ ń jọba tòótọ́ ní Lagos State, bẹ́ẹ̀ ni tá a dẹ̀ gbà torí pé àmọ̀pọ̀ ọmọ Yorùbá ni wá. Níbo lọba ti jáde? Àtòrí yín ni tí gbogbo èèyàn bí ń jọba aládé. Ẹ lọ máa orúkọ ọba, ǹjẹ́ sójọ mọ́ èdè bòmíì? Ọba ẹ rí i pé èdè Yorùbá ni. Ẹ jẹ́ ká jọ dé dáadáa, ẹ jẹ́ ká jọ bára wa sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ tẹ́ lè jù wá àbí tẹ́ fẹ́ gbé wá fún wa, àwa náà ní àgbọ́yé dáadáa. A mọ ọ̀rọ̀ gbọ́, a dẹ̀ mọ̀rọ̀ sọ, a dẹ̀ mọ ibi tí ẹ̀ ń sọ̀rọ̀ lọ. Àwọn Yíbò ti pàpà, wọ́n ti di pàpà, wọ́n ti wá bá yín kí ẹ lè máa claim àbí kẹ́ wá ọ̀rá ju òkú ọ̀rọ̀. Ẹ gbọ́ mi yé, àwa àtàwọn Yíbò à níjà o. Bọ̀ mo fẹ́ kó yé yín pé gbogbo tó ṣẹlẹ̀ Lagos State ẹ fẹ́ máa fi claim pé no man's land ni. Ẹ̀yin Yíbò irọ́ o. Ẹ lè fi bà ìjọba àwọn Sanwó-Olú jẹ́ torí àwọn kankan àbí demolition tí wọ́n ń demolish àwọn ilé kò kàn wá. Èmi òun kò sí tó kàn mí pẹ̀lú ẹ̀ torí èmi ò gbé bẹ́ẹ̀. Ẹ lọ ń dí pàpà torí táwa rí yẹn pẹ̀lú àwọn ọba Benin kẹ́ lè fi sọ̀rọ̀. Ẹ gbọ́ nínú ìtàn ni. Àrọ́mọdọ́mọ Yorùbá ló jọba ń bi tẹ́yìn wà, orí àpèrè tẹ́ wà Yorùbá ni. Nínú àwọn àrọ́mọdọ́mọ ti yín lórí àpèrè yẹn, òun ló ń jọba lÉkòó. Ẹ lọ wá ìtàn dáadáa kẹ́ ẹ mọ̀ pé Ìjẹ̀bú ní gbogbo Lagos State, Ogun State pátápátá ni torí wípé wọ́n yọ nínú àárín Ogun State, òun ni Lagos State ti jáde. Àwọn wo ló sọ̀rọ̀ àǹdí ẹ̀? Ẹ mú ẹ sópọ̀ padà kẹwàá àwọn tó sọ̀rọ̀ àǹdí ẹ̀. Gbogbo tó yẹ kẹ́yìn ti sọ̀rọ̀ àǹdí ẹ̀, omi ti já yín dànù. Ẹ gbọ́, gbogbo tó yẹ kó ti súnmọ́ yín, omi ti yọ yín sọ́tọ̀ o. Tẹ́lẹ̀ fi sọ pé àbí nǹkan kan, omi ó ti dá yín sáyé ọ̀tọ̀ yín. Tọ́lọ́run tó bá fẹ́ pín nǹkan, omi ló máa fi ya nǹkan lọ́tọ̀ọ̀tọ̀ pé ẹ̀yin kan wà ní sáìdì tí yín, káwọn kan náà wà sáìdì tí wọn.
àwọn míì àpáta ló máa fi ń pín wọn. Ìlú kan nu kí lẹ wá fẹ́ sọ? Kẹ bá sọ ọ̀rọ̀ Ìgbò ó ní tó fi pín wa, èdè wa ò jọra wa. Tẹ bá sọ Haúsá, ilẹ̀ Haúsá lẹ́nìí ó níbi tó ti pín wa pẹ̀lú omi. Kí ni tá wá sọ tí ẹ mọ̀ tí ó yẹ pé ẹ wá sọ òkú ọ̀rọ̀ àbí torí tó ń ṣẹlẹ̀ káàkiri ní Lagos State táwa náà fojú di tínú wa ò dùn sí o. Àmọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ a rí wípé ẹ fẹ́ máa fi claim pé Lagos State kìí ṣe ọmọ kìí ṣe ilẹ̀ Yorùbá. Ẹ má sọ mọ́ o. Yorùbá gbọ́ Yorùbá dáadáa. Tó bá yẹ pé ẹ̀yin ti ní èdè míì tẹ́ ń gbọ́, ẹ ti ní àwọn nǹkan míì tẹ́ ń gbọ́, ẹ̀yin ti gbàgbé ni tí Aláàfin Ọ̀yọ́ bá kú nígbà náà lọ́hùn-ún, before kan tó announce síta, wọ́n wá bá ọba Benin, wọ́n lọ bá Aláàfin Ọọ̀ni Ìrìṣà, wọ́n lọ bá wọn àwọn tí wọ́n máa kọ́kọ́ mọ̀ nìyẹn torí wọ́n mọ̀ pé àwọn orísun nù. Ẹ gbọ́ mi yé, gbogbo àwọn nǹkan yìí ni mo fi ń ṣe àpèjúwe fún gbogbo yín kí ẹ máa mọ̀ wípé àkèsí àní àbí bákan nínú ayé. Ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ ká parọ́ fúnra wa mọ́. Kí ni pàtó tẹ́ ń ṣe gangan? Bẹ́ẹ̀ ṣe wá appreciate yín. But that language you mentioned yesterday ó jẹ́ nǹkan ìyàlẹ́nu fún wa pé kí ni tẹ́ fẹ́ fà jáde nínú ọ̀rọ̀ yẹn? Kí ni topic tẹ́ fẹ́ bring out nínú ọ̀rọ̀ yẹn? Ẹ jẹ́ ká mọ̀, torí àwọn nǹkan yìí a rí wípé bó ṣe yẹ kó ṣe rí kọ́ nìyẹn. Àwọn èèyàn tí ò lágbọ́yé àbí tí wọn ò wá mímọ̀ láti wá history òun ni ò mọ̀ pé báyìí ló ṣe rí. Lagos State, ẹ gbọ́, is marshland tó dẹ̀ belong sáwọn kan kẹ́yìn tó rìnrìn àjò dé láyé mọ́tò pákó níjẹ̀bú, àwọn mọ́tò kékeré báyìí, mọ́tò tá lẹ́sẹ̀ kéékèèké. Ẹ gbọ́ mi, igbó ìrà ní Lagos State jẹ́ ìrà, igbó ìrà tí wọ́n ti ń pa ẹran bí àwọn tó ń dẹja, bí àwọn agilintí, ọ̀gà, ọ̀ní tí wọ́n máa ń dẹja, àwọn ejòlá, àwọn python oríṣiríṣi, àwọn snake oríṣiríṣi ní Lagos State jẹ́ hira kó tó di pé Ọlọ́run bá sọ di ilẹ̀ ìkẹ́ fún gbogbo ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká lọ rò dáadáa kájọ túwò kí là ń parọ́ fúnra wa fún. Agbègbè wo gẹ́gẹ́ lẹ́yìn gan tẹ̀ nílùú Èkó tó ju bí tẹ́ wà yẹn lọ? Apá kan bẹ́ẹ̀ ẹ wá nínú Lagos State no man's land. Àwọn kan ti wà kẹ́yìn tó dé, kò síbi tẹ́ ẹ fẹ́ dé láyé ẹ̀ mọ̀ bá àwọn kan bẹ́ẹ̀. Kì í ṣe pé ẹ find ẹ̀, kì í ṣe pé bóyá ẹ̀yin ẹ ti máa bá àwọn kan tí ń gbé agbègbè ìyẹn lẹ́pẹ́. Àjà tẹ́ ẹ rí ìyá àwọn kan ti wà ń bẹ̀. Ẹ gbọ́ mi, Mile 12 àwọn kan ti wà ń bẹ̀. Ìgbà yẹn ní Ìjẹ̀bú náà ń jẹ́ o. Gbogbo àwọn Agége yẹn Ìjẹ̀bú náà ń jẹ́, gbogbo àwọn yẹn náà Lagos State kọ́ o. Ẹ lọ máa ṣèwádìí lára Ògùn State tó ráàrin ẹ̀ náà ti yọ sílẹ̀ ń sọ yìí. Bí Ìbàdàn ṣe tóbi náà l'Ògùn State ṣe tóbi nígbà náà lọ́hùn kó tó di pé wọ́n yọ state nínú ẹ̀, torí pé Ọlọ́run kẹwàá pẹ̀lú omi ń bẹ. Nǹkan tó ń ru yín lẹ́nu lójú náà. Orílẹ̀-èdè Yorùbá ó yìí ń bọ̀ sí ìmúṣẹ. Torí àwa tá a jẹ́ kínní, àwa ń pè pé yes ọmọ Yorùbá ni, torí àwa mọ̀ pé ìran yín Yorùbá ni, ẹ̀yin fúnra yín Yorùbá ni. Tẹ́yìn bá ti wá sọ pé ẹ̀ kì í sọ ọmọ Yorùbá mọ́ lénìí, ọba Benin, tí ẹ̀ bá kì í sọ ọmọ Yorùbá ẹ jẹ́ ká mọ̀, ká yọ yín kúrò nínú kíní wa kẹrẹ̀
jáwé kẹ́ di ọ̀dọ́ yín toró mi ti pín wa ẹ gbọ́ mi àbá yín jà bọ́ ìtàn wà ńlẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ nínú ìwé tẹ́yìn ní lọ́wọ́ ẹ gbọ́ mi yé tí wọ́n bá tọwọ́ bọ̀ lọ́sùn lọ́sì wọ́n á bá yín yọ dáadáa tó rálejò tó wá níyín Ìjẹ̀bú tí ń jẹ́ Ìjẹ̀bú Ògùn state tí ń jẹ́ Ògùn state oko wọn ni láwọn tó jẹ́ ìrà nígbà náà lọ́hùn kílẹ̀ sọ ẹ wò ó òun lẹ́sẹ̀ rí pé Ìjẹ̀bú tẹ́ ẹ rí òun ló pọ̀ Lagos state jù àwọn ló súnmọ́ àwọn ló sọ̀rọ̀ àǹdí ẹ̀ ní sọmọ Ìjẹ̀bú o Ìlọrin làwa wà bò nínú ìwádìí àti tẹ̀síwájú nínú agbára tẹ́yìn wò pé bẹ́ẹ̀ ṣe jẹ́ lẹ́yìn ṣe ń kílèmù pé kíní ni nínú àwọn tó fáìndẹ̀ tí wọ́n lọ lé pé àyẹ̀yẹ́ máa ti níbì kan kò máa ṣe yàn bẹ́ẹ̀ lẹ́sìn lọ́n kó yàn wá nígbà náà lọ́hùn ẹ wo ẹ má jẹ́ ká fọ ọ̀rọ̀ gùn ẹ má jẹ́ ká fọ ọ̀rọ̀ gùn ẹni tó wá rojọ́ ńlé ẹ̀yìn ti gbàgbé pé òun wálé ni ẹ wo àbíkọ́ lọ́wọ́n ọ̀bẹ Elédùmarè kó ṣàánú wa kó gbé wa lékè ẹ jẹ́ ká wá mímọ̀ dáadáa ká lè ní àgbọ́yé nínú ìmọ̀ ẹ jẹ́ ká wá mímọ̀ ẹ bá mi ṣe ètò yìí ká lè mọ̀ dí nínú ìmọ̀ ẹ sí ọba Sanwó àbí gọ́vnà Sanwó-Olú ẹ sí bàbá mi Bọ́lá Ahmed Tinubu ẹ jẹ́ ká wá mímọ̀ o ká má ṣe sọ̀rọ̀ Ìgbò kọ́ ló ní Lagos state Haúsá kọ́ ló ní Lagos state Yorùbá ló ní Lagos state ẹ ń gbọ́ Yorùbá ló ní Lagos state bá a ṣe ń sọ nígbà yẹn náà pé ìlú Ìlọrin kì í ṣe Haúsá ló ní kì í ṣe Fúlàní o Yorùbá ni tó bá tásìkò olórùka ṣe kí ni o á gbòrùka rẹ̀ ẹ lọ dé nínú àwọn ọ̀rọ̀ tá a sọ fún yín tá a jẹ́ kẹ́ mọ̀ pé bó ṣe yẹ kó ṣe rí nù ẹ gbọ́ mi yé ẹ jẹ́ ká jọ dé dáadáa Lagos state is Yorùbá land gbogbo ẹ̀ dẹ́ sọ pé no man's land kìnnìkan no Lagos state Yorùbá land ẹ̀yin ọmọ Ìjẹ̀bú ẹ lè jáde kẹ́ mi ìmọ̀ tó ṣe ẹ̀yin tẹ́ ìwà lógún state tẹ́ lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí pẹ́yìn gangan lẹ sọ̀rọ̀ àǹdí ẹ mú bi tí Benin ti sọ̀rọ̀ àǹdí Lagos state wá ẹ wá tó tọ́ àṣà àlejò torí pé bẹ́ẹ̀ ṣe jálejò náà a mọ̀ pọ́ ọmọ Yorùbá ni yín ìrìn àjò ọrọ̀ ajé lẹ bá wá kẹ́ tó lọ sọ fáwọn bàbá yín lé bọ̀ ìlú ẹnìkan ni ó kó àwọn nǹkan nígbà yẹn ni ó kó Ògùn state gbogbo Ìjẹ̀bú pátápátá gbogbo Ògùn state ló sọ̀rọ̀ àǹdí ẹ̀ oko wọn ló jẹ́ àwọn ègùn táwọn náà wá láti ibòmíì odò oko wọn làwọn náà jẹ́ torí àwọn náà ń dẹdò ní àwọn yẹn lẹ kọ́kọ́ ń fa wàhálà pẹ̀lú ẹ má jẹ́ ká ti ọ̀rọ̀ Ògùn state bọ́ kẹ́ ẹ lè bá tẹ bá fẹ́ gbọ́ ìtàn ẹni tẹ́ ẹ mọ̀ wé kọ́ ẹ lọ máa kọ́ tí mò ń sọ lẹ́yìí o ẹ lọ wò dáadáa ẹ lọ ya plan yẹn dáadáa kẹ́ ẹ ya plan pé kí ló sọ̀rọ̀ àǹdí gbogbo Lagos state ẹ má mọ̀ pé àárín Ògùn state ní Lagos state wà omi ó wá bọ́ omi wá pín apá kan ń bẹ̀ ó wá jẹ́ bígbà pé ẹ̀yìn ìlú ló já sómi ẹ jẹ́ ká jọ sọ àwọn tó wà lórí omi ẹ wá fẹ́ tẹ wà lórí omi lọ́hùn ẹ fẹ́ wọn máa kílèmù ibì kan bí gbogbo Èkó yẹn náà wà náà àti fọ gbogbo ẹ àti mọ bó ṣe rí àti rìn tọ́ àrí pé tá bá já sí bí Ìjẹ̀bú lájà ń bá já sí bí Ìjẹ̀bú lájà ń bá já nínú àwọn tàtà dẹ̀ ń gbọ́ ẹ jẹ́ kí á farabalẹ̀ ẹ má jẹ́ kí mísíkìlà wà kí èdè àìyedè kó ṣẹlẹ̀ láàrin àwa Yorùbá tí ọba Benin bá fẹ́ sọ pé Yíbò lòun fẹ́ bá lọ ẹ sọ̀tàn fún pé kó má pè rẹ̀ lọ́ba mọ́ kó pè rẹ̀ ní Igwe mo kí yín kábíyèsí o ọba Benin mo kí yín o mo kí yín àbálẹ̀ mo kí yín o bọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ni a fún yín lésì ẹ̀ àjíyàn pé bẹ́ẹ̀ kọ́ ẹ̀yin ìran yín kọ́ ló ń jọba lẹ́kọ̀ọ́ ẹ gbọ́
àjiyàn. Ọlọ́run bàbá láàánú á wà pẹ̀lú wa, àánú Ọlọ́run á wà pẹ̀lú wa. Eléyìí tí mo gbé wá yìí mo fi ń ṣe ìṣítí fún yín láti jẹ́ kẹ́ lè mọ̀ pé Lagos State is Yoruba land. So bó ṣe rí nìyẹn, Lagos State Yoruba land ni, Lagos State Yoruba land ni. Ọlọ́run bá wà pẹ̀lú wa. Ẹ bá mi share ètò yìí débi tó yẹ kó dé. Ẹ ṣé gan.